abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun ah mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lo je to olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi egbe ikede meta number 1 aye ra dide amen number 1 aye ra fo amen number 1 aye re ma yin olorun logo amen ilere oro asefo amen oro re dayo amen be ni yori amen ni o ne ojo Thursday garwa fano galaha mo wi loruko oluwa lekun ojo ere o si fun loruko jesu amen wa de se bi oba amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan Jerusalem kekere Seed of Christ Jerusalem kekere Seed of Christ ibele mi olorun bi nda bira Jerusalem baba mi ati olorun mi eni to le gbogbo ipa ati agbara ebere gbogbo en to ngbo mi mo so fun ipa ipe loruko oluwa gbogbo owo buburu ti o ta gbe wa ni oju ala eje jesu pare amen o ti ra anuba amen jesu oluwa wa amen eku ojumo e si kaabo si abara ala loruko jesu e ori anuba amen eje abere lodo lady evangelist alawo ni ala akoko ti be lodo yin baba woli iranse ni ohun la ala wi pe ohun wo bata funfun bẹ́ẹ̀ ni ìkan jábọ́ nínú bàtà náà ṣùgbọ́n òun rí wọ̀ padà ṣùgbọ́n lójijì ọ̀gbàrá yabo òun òun sì rí igi kan bẹ́ẹ̀ ni òun náwó mu òun sì rọ̀ mọ́ igi náà lójijì bẹ́ẹ̀ ni omi náà gbẹ. Now aláàrẹ ń sọ fún ọba ìpè ọkọ tí ìwọ ní bàtà funfun ní ọkọ orí rẹ ní ọkọ tí inú rẹ mọ́ sí ọ ó ṣeéṣe kó wọ́n sọ̀wọ́ o. O se nkan mo balance wa ri bo jabo o to wo pada yen ni pe o se o kaye fi isele le ma sele bi sele aba mi bi ko koko mo dan wo agba mi kan bo sugbon ni keyin iyen ni ji aye o ma fe gan o ma le to je pe o ro mo igi ni en kan ma duro fo duro to ri pe o mi yan pada gbe be si ni wa sasiyori loruko Jesu ogun aye o ni bori e amen bro jide ba mi wodo yin kini be nbe apostle bawo eniyan se nse bi oba laila won gani na nse bi oba lorun ide abajo ri awon gani meta kan ri ikan be loju ofurufu to nya agbado lule loju ala e na be ni sir aturi kan lori orule panu kan o na to nya agbado ibele keta nfi ese rin lo lori le lawon eyan wan pato o te ni pe o kare mo se bi oba rin so ala ni itumo olunfe o gbo jide ko mo tumo ala ala nla leleyi ala abami to ye ki gbogbo orile de Nigeria ko ma yin olorun le lori egbe ituma la ye ko sile oluwa ti fi iran yen han ti pe ti mo de so an fi han ya iran sey agbado ne ti angele kene to nda sile ati angele keji yen ni pe ibuko orun ose si orile de Nigeria lori yi o ibukun la ni eyi ne to tumo si to ba ri agbado lo wa angeli to ba ti ya sile be ibukun ya sile Nigeria o pada si kini o yo pada san fun wara ati fun oye angeli tori to yan yen ni pe awon eyan yo ma gbegbe alaafia bi angeli loruko Jesu ileri ase amen e ja sare wo jabele kan lodo le de evangelist
Daddy, what a loma lay on your lady, Kirillo Juala. Massive. What boy be to bow or lumba war? She going about you when no bungalow. He better be church. She going to go on my guy be cruel. Massive. By your name, will it not to fair bow or lay? She bow or go for let you bring up, we pay. More bow will all call Jesus. But I lay you there. By your name, bring up, see where you are. Who rewarded no more. I lied at it all, son. He just come back, he don't learn it. So where will Pombe, man? Won mu ode be ibe loro re o ti gbo nta la yen so niye ile ijosi kan be wa ri pe won ti ka ga kuro nbe o po tele sugbo ero po nbe mo sugbo won mu ode be nibe ni igbala o ti de e te won ti waju bayi mo gbadura fugbo to gbo mi ikolo ati akolo re loruko Jesus o ya gba pada amen o ma dara fun o amen Jesus oluwa wa amen salem kekere Olorun alagbara nla mo bere fun agbara asere mo fe soro jade loruko oluwa to daye ati orun mo so tele fun gbogbo en ton gbo mi to de gbagbo ohun ti mo ro jade akoko re ni oruko Jesu ti Nazareti nibi ti won de omo togo togo atu osile amen emi o men to wa ni dio emi o men to fi eleyi se o to ba so di alai mo se kale o ti gbe o mo gbe mo o so o mo so ki lo bi se wa ki lo ra ngba won to so wo e to fi ale to bayi amen mi soro bi woni olorun alaye e gbo ikede gbogbo bi ti aye de o mo togo togo atu osile amen loruko oluwa atu osile amen atu osile amen igbekun to mo die ti aye so omo ni oruko oluwa ni mo to fun pe atu osile amen tomo tomo atu osile amen oloye wi pe mo me kuro lori so mo me kuro lori so eno ile taye de me mo mo me kuro lori so Lasa kọ lọrọ yi oko re oboju to ko fe ri o lasa kọ idi awon agba ni ha to ba gbo mi bayi emi so bi wole ni bi ti ade omo loruko Jesus atu osile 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 mo pe agbara lọrọ lodumare mo pe agbara lọrọ lodumare o ya ko tu osile amen ibi te di omo mi won be amen mi mo mo be awon gali mo be mo ran gali jade ni bi ta parisesi ni bi to de mo ni bi to ka mo bi aba loruko oluwa mo so bayi pe atu osile amen mo ran gali mo be o ya ko tu osile amen ajada godo awon agba ti won ti gba pa ti won ni ko si awon ti se pa pe ko so na fun o ti won ni o ni loko ti won ni o ni lo ilu iboye ti won ni o ni jeya ti won ni o ni bimo ti won ni se o ka ma se sa ni kai mo soro bi woli ni oruko Jesu pede yen yi pada amen pede yen yi pada atu osile atu osile atu osile atu osile e pari wo eyo oro atu mi sile atu mi sile atu mi sile atu mi sile atu
ojo mi sile. Inu igbekun awo agba o ye gba etu sile. Amen. Adura. Jesu Oluwa wa. Amen. Baba mi ma gboro mi ro dami lola oba lola gboro mi ro se mi logo ohun to ye ni lo ye ni o osiko to ye mi ma mo nene temi o iya ko to si mi gbogbo nkan lola koko dahun soro mi oluwa baba mi ma gboro mi ro dami lola Oba lola gboro mi ro se mi logo loruko Oluwa to daye ati orun aran ti re ti rere amen awon kan be ninu iwe mimo nigba ti mo ka iwe mimo o ni awon kan ti mo ma study da ti ba tin ka iwe mimo o ni awon kan ti mo wo pe bo ni oro ti won se ri ami wo ni nbe lara won kokoro woro lo fun won ti oro won fi ri be e gbo mi gbogbo e ta mi si e mura sile mo wi loruko Oluwa anu adide saye e amen seri awa ta wa ni Facebook mo fe ko share program yi e tewo e te share owo to fi share te soaju bari da na salua loruko Oluwa mo so fo pe owo yen wa fi si ati ori amen e ba mi share program yi so ori alaye oro yi gbo lo n fe jade leyin e mo de fe ka won yo gbo kai bi Oluwa ti nbe ti emi e wa ne waju Oluwa ti emi do aye re ma fun amen eyin te wa lori radio omo re egbon re e mu phone e pe won e ji won pe wakati adura ti to e tunu radio yin bayi e ji agbadura ase fe jade baba won ni ti de laaru abano je ni hidaya beri alahuka loruko Oluwa to daye ati o aye re adide amen mo ni aye re ma dide amen mo ni aye re ma dide amen aye re ma dide amen baba kan wa nu iwe mo won poruko re nua ngba ti mo ka bibeli mo wa ka debe gboro kan mo ka fe lo loro yen Genesis ori keje ni ese kini Genesis chapter 7 and verse 1 e ba mi wo ki lo sele e kan ka jade gboro kan yen yes Oluwa si mi fun nu ape Oluwa si wi fun nu ape iwo wa awon melo ni won wa ngbadun ero melo ni nbe laye bawo na se poto bo se poto yen nu anikan lo gbo won Oluwa o si pe nu a wa yes ati gbogbo awon ara ile re sinu oko ati awon ara ile re iyawo re ati awon omo re iyawo re ati awon omo re ko pe egbe ko pe aburo iyawo re ati awon omo re lo ko won sinu moto yes nitori iwo ni mo ri tori pe kilogbo la won to ko wa ka ru abanu ja lo ba luka egba iwo to npo mi tara ko fi sabe oro ati awari e amen o ma be ka ma gba won adua ase o ma jade ko ma grab eni o owo olorun be lara mi mo n soro pelu ase ni o be ni agbara olorun ni mo fi soro o sare so gbono yen eh Oluwa sawari mi na sawari mi o ya adua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu Sawari sugbọn en to fe lo yan en to yan lo se logo o lati sawari ti e awon orun fe si olorun fe be owo olorun ma boju wole ni lati sawari awon eniyan be ni oni samyen wi iyen sam 14 o bo boju wole a si awari lati wo awon eyan ti oye ye ti won wo olorun ti oye ba ile yi o laaro ito mbo mi loruko Oluwa to daye ati o ne mo so aso tele bi pe aye re ma dide amen
In fact, okunrin kan tun be ninu bibeli Jesse ni oruko e Jesse nigbati oba Saul to sai gbaran ti olohun ko sile to olohun ofe mo gbogbo idile to wa ni Israel bi won te poto enikan lori enikan so so ni olohun ri Saul fura ara re lo fese ara re lo ba woli nigba to wa agote kaakiri but now ema gbo e mo pe onilo ko lohun be owo onilo ibewo olo onilo ko lohun ko ri o onilo ki olohun ko da omo e je ka wo 1 Samuel chapter 16 e ba me ka ese kini ikeji e ba me ka ki lo wi oluwa si wi fun Samuel pe now Samuel wa gbo oluwa woni olohun wa laye ni iran woli lo ba gbo won oluwa ti woli ba wa lori papa ko ba se to gbona ariwo po iwo po but woli ma da won oluwa mo a gbo won oluwa iran woli ni to ba gbo we bayi ni oluwa olorun awon omo ogun wi ohun woli ni woli lo le gbo atotele kan jade ni ojo Sunday ni church o ni agbara ni ojo keta it is ojo Tuesday iran yen de se be ni in ta pe woli nu ase ma jade be ni ko ba jade nkan ta won eyan ro ko possible o ma possible nu woli lo ti gbo woli yen o gbo won oluwa ki lo wi yo ti pa to ti wo fi ma ka nu solu e o ti woli ba nka nu eniyan a si ma o jurere lodo olorun ko binu si sugbon ti ko o ni yo ti pe to ko ti ma sanu solu en ti e gboran yes nigba ti o je pe mo ti ko lati joba lori Israel yes ti o ro ku inu iwo re ki o si lo oya ma lo emi o ran to Jesse ara Bethlehem nitori emi ti ri oba kan fun ara mi ninu awon omo re emi fun ara mi mo ti ri oba kan ninu awon omo e se Jesse me kan ni be ni Israel me iru adua won ni Jesse gba to lo fi discover o wa je pe kan nu awon omo e lo wa ka kiri to de ri pe iwo lo wa joba to mo pase lori Israel e to tu adua igba oluwa fi anu be ile mi wo fi anu be ile mi wo o ya dua o ba jesu gbọdọ netuma oluwa lo ran mi si o rera to de ran mi o ran mi ki aye re ko le fo o ran mi ki aye re ko le dara o ran mi ki itare ko yi pada iwo ni ko mura ko de gbaran si ase to oluwa ba pa loruko oluwa to daye ati orun aye re ma fo loruko Jesu amen omo bere kan be odo benin ni koda ko eti ibalaga rara o je mo pe laarin obin tin be gbogbo aye ngba na o nikan ni olorun be wo o lo lo ba tori o so gbolo kan gan ba mo gbogbo ah mi ni olorun o wa sanu emi na e je ka wo iwe look yen e lo iwe iwe look ori kene ba mi ka ese ikere de logbon chapter 1 verse 26 kilo wi ni osu kefa yes as irangeli gebreli ara angeli ge odidi angeli won ran se won gbe dide ko lo je ise fun yan yes lati odo olorun ti ku o yes lo si ilu kan ti a npe ni Galilee o ba koko travel wa saye to ba de aye a se travel o de Galilee yes ti a npe ni Nazareth na npe ni Nazareth bi won dia na ti won dia kan si won dia kan won dia ni pe omo obirin ti emokorin ni be ni iyan ofi ko fi won dia re toro opolopo odo pe loni won ti fi wundi awon toro o ma se o ibola to very virgin ge oluwa awon obere won ti fi wundi awon toro sugbo omo obere yi o gbo oluwa ju oluwa iwo omo obere to ti lose virginity e o je medeni e iyi nbe nbe awon orun ma ri won orun boju wole o de ri yes
ti a fe fun okunrin kan ti a fe fun okunrin kan ti a npe ni Joseph ta npe Joseph ti idile David yes oruko won de na ti ma je Maria a ma je Maria yes angeli na si to wa aha oni oni alafia yes iwe ni ti a koju si se ni ore ka en na wa bayi e pariwo en yo ru e koju si me se mi lore o je du o oruko Jesus oruko Jesus oruko Jesus Oluwa Oluwa owo ti ni olohun renje na si mi owo ye jabore la mi o ya duwa oluwa Jesu oluwa Jesu oluwa Jesu e mi mo ni lati wo mi loruko Jesu o ma roju rere Olorun amen ah ana ri oju rere loruko Jesu o ma roju rere Olorun amen ti o ba gbagbo ti o ba le sami ninu ile to wa ye momo baba loruko Jesu oju rere Olorun ti eniyan loruko Jesu o ma bo pade amen o ti ri be amen ni oruko Jesu Kristi Oluwa wa amen o pariwo Oluwa fi eyan gidi ti mi Oye sare dra! Orpa Jesu, Orpa Jesu, Orpa Jesu. Eni mi mo. Oye, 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 Yeah, baby, so Amen. Hey, yeah, you know.
àwọn tó dẹ̀ ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Lórúkọ Jésù ọ̀run máa gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Tí o bá gbàgbọ́ tí o bá lè sàmí méje tó lágbára pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá lórúkọ Jésù àánú máa wá ayé rẹ rí. Olúwa ọ̀rọ̀ ọ̀hún ayé alágbára tí ò yí padà mọ́rán ọ̀hún mi jáde gbogbo ẹni bá gbàgbọ́ ẹ sàmẹ́ ayé rẹ̀ á dìde. Ẹni arábìnrin kalubi kẹna yá àràfà ọ̀bìnrin kó àdàbà tó rí ìbìnà jòlì aláfà ẹ gbọ́ ìkéde ayé yẹn á dìde. Ayé yẹn máa fọ́. Ayé yin ma fọ. Amen. Ayé yin ma fọ. Amen. Ayé yin ma fọ. Amen. Eyin te n si a program ni Facebook. Ayé ra dide si. Amen. Oh, ayé ra fọ. Amen. Wara anuba. Amen. Jesu Oluwa wa. Amen. Mo fe gbadura fun o. Ni ojo Sunday, a ma nilo apu ti a fe fi gbadura. Gbogbo eyan ni ke lo ma gbiyanju lati get e sile. Mo je ki gap wa nbe e lo gbiyanju e ke wa sile ni oruko Oluwa to daye ati orun aye re adike. Amen. Aye re ma fọ. Amen. Wo ni o ma fọ. Amen. Na oro e program wa ni olodo laago mejo bakana laago mere o ma wa ni eran mu loruko Jesu aye re adide. Amen. Baba wa di aro la laago meje abo laaro a o pade ni apete o to jo meta te ri mi gbe e ma reti mi lola a jo pade nbe gbegede o gbina pepe yo pomo karu bi na jala hada bi na gbogbo eni ba da oduro ni oruko Oluwa orun ma da duro. Amen. Aye ra fo. Amen. Eyin te wa leko e ku mura igbalejo woli woli nbo o nbo wa si ilu Eko ibola fe lo fun isoji laye a fe lo sango eyin te wa ni sango e ku mura woli nbo eyin te wa ni ota te wa na lokuko te wa ni meran te wa lowode e mura nle eyin te wa ni jaye eyin te wa ni ojokoro eyin te wa ni kolintin eyin te wa na bulu egba eyin te wa na kute ajuwon eyin te wa ni iju eyin te wa saga eyin te wa ni atun e mura woli nbo hey e gbo ikede bi Oluwa ti nbe ti emi e wa ne waju Oluwa nti emi do aye ra dide. Amen. Igbo gan la fe lo ko program nla yi community primary school school 3 la fe lo ni joju bus stop ni abe okuta expressway legbe access bank feed the lion la fe lo for program ye e mura sile owo Olorun fe sokale agba Olorun fe sokale aye re fe nituma iran ogo o fe semo lara to ba ta ti wo moto lati o sodi so pe o nlo ti sango bonle ni school 3 wa ja o le nbe wa gbo school 3 e ibi tan sonu bonle nbe ka jo pade ka jo gbadua e galu hapa mo palace gbogbo alabara to ba dide lati yo lenu loruko Oluwa orun ma koju ija si. Amen. O de ma dara fun o. Amen. Wara anugba. Amen. Ileri ase. Amen. Kon number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to the lady 080-820-8888 loruko Jesu aye ra dide. Amen. Bi Olorun ba fi si Olokan lati se oko fun ise ranse yi o fe se idamewa o fe san re abi o fe san re majemu re wo ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank e gbo ikede mo duro bi woli Olorun alaye mo so aso tele saye loruko Jesu aye re adide. Amen. Eyin olojo ibi emi mi ni ko kunle tori ofe ba wa bi to wa lati kunle kunle ati eyi te se wode na ni fast road mo ran oro jade o de ni agbara gbogbo agbara to da igbeyawo re duro gbogbo agbara to da aye re duro ti o je kaye ro ni promotion loruko Jesu agbara ye ko gbina. Amen. E ba nkore fun won
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Olua aye ra dara mo ade ra anuba mo ya pere ba gbo esi mimo ni oruko Olua orun ko ya si mimo amen agbara Olorun so ko ya si mimo amen ase aruko wonu e amen ase se ko wonu e amen aso jure ko wonu e amen mo wi loruko Olua aye re ma dide amen ah eni to lo wo oran si obi angeli eniyan bi angeli angeli bi eniyan ibo lo wa orun ma dari ebo amen ma dari ebo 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 Olua dari o aye ra fun o ma dara fun o ileri ase fun o gbogbo iraje to ma rin lone tori lo sei loruko e o ma pe o lo su keje wa sasi yori iwo le ri kan wa de se bi oba Jesu Olua wa amen ko du sene ka so fun pe ebi gogo le